Wo ṣé wàá nà mí ní ọdún bá gbẹ mí.
egbò ló wà ní wàhálà rẹ̀ egbò egbò àbí ojo ó lé egbò tiẹ̀ obìnrin egbò ojo ọlọ́bọ̀ wá alága. Wọlé o.
mọ́ fún wa. Eégún dámọ̀ràn kọ́ rèé ti ìlú Òṣègèrè. Mo fẹ́ ya ojú eégún, mo fẹ́ ya ojú eégún hàn.
ìyàwó ẹ kúrò lẹ ẹ kú àṣekù ọdún àáṣẹ mi. kúrò lẹ ẹ kú àsìkò yìí o ìlú bọ́lá wa yìí. ìlú Òṣègé kí là ń ṣe lénìí. à ń ṣe eégún. eégún bó la ń ṣe. eégún ilé balógun. ilé balógun kí ló kọ rẹ̀. dámọ̀ ń ròkù. tọ́mọ bẹ̀lẹ̀ yìí ni. ọmọ bẹ̀lẹ̀ mi. ọmọ balógun ni. ọmọ balógun ni. gangan. gangan. ṣé ẹ lè kó kí ilé yìí fún wa. ọmọ alárọ̀ bí kankan náà ni a. bẹ́ẹ̀ni. ọmọ alárọ̀ lọ́ba ọmọ akíndọlé ọmọ ajíbọ̀sìn ọmọ ẹgbẹ̀jì òun. ìyá wa kí ló dé pé eégún kí ó tó wọlé ẹnìkan ẹ kọ domi sí lẹ́sẹ̀ kí ó dé ẹran domi tẹ̀lé. ẹ̀rọ ni. ẹ̀rọ la fi ń ṣe. ẹ̀rọ ni ẹ̀rọ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. ṣé eégún yìí ẹ gbọ́júmọ̀ ni àbí. èmi gbọ́júmọ̀ ni. lọ́wọ́ àwọn bàbá yín. bàbá mi mo gbọ́júmọ̀ ni. ẹ gbọ́júmọ̀ ni. wọ́n ní eégún ojú ogun ni. ojú ogun ni. ní a ti gbé wa. ní a ti gbé wa. nígbà tí a ti ń ṣe eégún yìí ǹjẹ́ rí nǹkan eré ń bẹ̀. à ń ṣe àánú dáadáa kódà ọmọ wa gan ti bẹ wájú ọjà tí a bá ti bọ́ tán wọ́n sì ń ṣe nǹkan rẹ̀. wọ́n ṣe nǹkan rẹ̀. wọ́n ṣe nǹkan rẹ̀ o. ṣé eégún ṣíṣe kò bẹ́ sìn wí ni. kò bá gbé o. kò bẹ́ sìn yọtọ lẹ́sìn. ẹ̀tọ́ lẹ́sìn. kò ní kéèyàn kírun. ń gbà tá aláàjì mi ń bẹ aláàjì mi tábàdé ká rẹ̀ yóò jókòó báyìí. yóò jókòó ni. aláàjì Kàrímù ló ń jò yóò jókòó ni táyà jẹ tán gbogbo wọn pátá bẹ́ẹ̀ ra bí bẹ́ẹ̀ là méjì. tó pé eégún ilé bàbá yín ni. bàbá wa lónìí. ẹ sì lè má ṣe ti. kò ṣe má ṣe bàbá tiẹ̀ pa ní ṣe yọ ọmọ ìyá sí àná. ìyá sí ni. ìyẹn pé ìṣẹ̀ṣe la gbà. ìṣẹ̀ṣe la gbà. ìyàwó alẹ́ kan sí kí ló kọ yín. kí ló kọ yín. ṣe mọ́ládùn mọ́tẹ̀mọ́ mi la àmùsùgbọ́n ó kọ àfa mi àlìmọ́tù ni. àlìmọ́tù ni èyí ìyá mọ́ládùn. eégún ilé bàbá yín ni. eégún ilé bàbá mi ni. táwa lè atọ́kùn rẹ̀ báyìí ta ló ṣe atọ́kùn rẹ̀ báyìí tí ń ṣe báyìí. tí ń ṣe balógun. kí ló kọ rẹ̀. Magidi balógun. olóyè balógun. olóyè. òun ní í ṣe báyìí. ó ní àǹfààní lọ pé kọ́ máa ṣe. bàbá wa ní àǹfààní lọ. ọmọ bíbí ló ṣe gé ni. ọmọ ilé balógun ni mí. ilé balógun ni ọmọ balógun gangan ni mí. gangan ni yín. ọmọ balógun náà sì ni Magidi. ẹ yẹ pé ìṣẹ̀ṣe ò ní bàjẹ́. àmín o. ìyá wa àmọ́ rí yín bá. àmín o. ẹ ṣé o. ẹ bá fàṣìkò sẹ́dọ̀ àfúlù. yóò dáa fún mi ìlú òní òtún nǹkan rẹ̀ láàmú ṣe ń lu Òṣègé àní rógun gbàmígbàmí ń bẹ àní dáràn ń bẹ ọmọ wo ò ní ṣiṣẹ́ gbogbo ọmọ wa tí wọ́n bá ń lọ tí wọ́n ń bọ̀ wọ́n máa bá yọ̀bọ̀ ní pẹ̀lú ògo Ọlọ́run wọn ò ní rúkú wọn wálé. ẹ ṣé ìyá wa àmọ́ rí yín bá. bàbá wa ẹ kú rọ̀lẹ́ ẹ kú àsìkò yìí. àdìgbò ni o. kí ló ẹ sọ̀rọ̀ òkè kí ló kọ yín. èmi Magidi Alimi Balógun. Magidi àbíjọ olóyè. olóyè Balógun. olóyè Ọ̀tún Balógun àbúlé Balógun. Ọ̀tún Balógun Òṣègèrè. ọmọ agboolé borí nílùú Òṣègèrè. ilé Balógun Òṣègèrè. kí ni n ta ìṣẹ̀lẹ̀ ni. mo ń ṣe eégún mi. eégún yàbí eégún ọba yín. eégún bàbá mi ni mo ń ṣe o. ẹ ń ṣe lẹ́nu. kí gbogbo olùsí mọ̀. kí ló kọ eégún yín. Dámáròkó. Dámáròkó. àti pé eégún yín máa ń gbé kòkò ọmọ jẹ̀mọ́lẹ̀ kílẹ̀ bá sùn kílẹ̀ fi sùn. àbí sùn gbogbo Òṣègèrè náà ló ní eégún yẹn tí àwọn èèyàn tí jàǹkànjàǹkàn náà ti bọ̀ ní ẹ̀yìn wa tí a fi ń ṣẹ́gun wa. kí ni èrè tẹ̀ níbi eégún tẹ̀ ń ṣe gan-an. a máa fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run yìí. sẹ́yìn yé kírun ni. àfà ní wálé wa. àfà ní iye iṣẹ́ tó ń ṣe eégún. àbọ̀dọ̀ a máa ń ṣe náà. wípé eégún ilé bàbá yín ni. eégún ilé bàbá mi. a ní pé inú yín ń dùn. ẹ ṣàdúrà fún mi. ìlú Òṣègè ò ní bàjẹ́ o. ẹgbẹ́ àwọn ọmọ Òṣègè ní wà lókè wọ́n máa kó lè wálé wọ́n máa ṣe dáadáa àwọn náà tó tún wà ní báyìí ni wọ́n tún ṣe dáadáa o. lẹ́ẹ̀kan sí kí ló kọ yín. Magidi Alimi. ẹ̀yin ni olóyè Magidi Alimi ẹ̀jẹ̀ atọ́kùnrin eégún Dámáròkó ọ̀dà o. ijó eégún yìí ṣe ẹ mọ̀ tó sáà fẹ́ jó. mo máa ń jó. lẹ́ẹ̀kọ̀ọ̀kan. mo máa ń jó. ẹ bá rí kìíní sin ẹ̀ wájú.
mo ti lè jó kankan yìí kékeré eégún ọ̀bàdì ìlú mo lè jó. sáré ẹjọ́ kan wá ní. mo lè jó. àwọn ní yàrá yìí pẹ́lẹ́ àrí yàrá yìí. ìyẹn náà yá mi ṣùgbọ́n èmi bàbá mi. eléégún ni. bàbá mi. bàbá yìí àfáà ni. àfáà ni. ilé yìí eléégún ni. eléégún ni. eléégún wálé ìgbélé rí àbí. bẹ́ẹ̀ ni. ẹ ṣe àmọ́ rí bá ojú òní ti wà.